cheers to the man of the people. Omayale Sowore. And we have said this, that tomorrow will not belong to us. Today is our day. We have been cheated for too long. 50 hearty cheers to the man of the people, a freedom fighter, the man we all know, Omoyele Sowore. Happy birthday! Àwa bá ẹ jó, àwa bá ẹ yọ̀, àwa bá ẹ jó, àwa bá ẹ yọ̀, òní lọ́jọ́ ìbí ẹ, àwa bá ẹ yọ̀. Ọmọ Kìrìbó mo bá rẹ yọ̀ o, wéé sọ ọmọ àlè o, wéé sọ ọmọ àlè o, torí pé bàrẹ̀ òòjọ́, bàrẹ̀ rèébi rẹ̀, bàrẹ̀ òòjọ́, wéé sọ ọmọ àlè o. Olùdásílẹ̀ àtàláṣẹ Sahara Reporters wẹ́sọ̀mọ mẹ́gbàmẹ́gbà o, àfọwọ́ ìdúwélé bàrẹ̀ ọmọ máa jẹ̀dú, wẹ́sọ̀mọ àlè o. Ọmọyẹlé TV Sowore o, ara pápá làbẹ́tù, ibi gìdàgìdà làbẹ́kùn, ìta gbangba làbẹ́wẹ́ ajílékègbè o, jòjò ní ṣòwò kọ́ máa lè nájà o, kókókó lára sálẹ̀. Ọmọyẹlé TV Sowore káàbọ̀ sí Golden Jubilee rẹ lónìí 16th of February 2021. Ó pé 50 ojú rẹ ò ní rí bí. Ọmọyẹlé o, Stephen o, ọmọ Sowore o, ò ní tètè kú mọ́ lójú ọ̀là lójú rẹ o. Aláṣẹ Sahara Reporters dìde kó o máa jó. Akọni lójú ogun ǹdè. Ògìdọ́kùnrin freedom fighter Ọmọyẹlé Sowore o. Àrí ni àbẹ̀rẹ̀, àrí ni àbẹ̀rẹ̀. Wọ́n níbo nílé bàbá rẹ̀. Èmi wá sọ fún ọ wípé àbọ̀ yìí kólókóló. Ọmọ Kàlàsùwè, àjòjè ìkúlẹ̀rẹ̀ o. Àjòjè ìkúlẹ̀rẹ̀ rárá. Ọmọ ògbóbìnrin tàbówó rẹ̀ tẹ̀má. Tẹ̀má gbé ní obìnrin gbé ní. Àbọ̀ ìkólókóló. Ọmọ Kìrìbó. Ó ti yá o. Wọ́n bá kọni délé bàbá rẹ̀. Wọ́n bá Ọmọyẹlé Sowore TV délé bàbá rẹ̀. Fáyọ̀sí Ọmọrẹ̀rà nílùú US àti Olúwatóyìn Táwà láti ìlú London. Wọ́n ní kí n bá délé. Kí n bá dé Kìrìbó tí ṣe lé bàbá tó bí ẹ lọ́mọ. Ọmọ níjọ fi àgbùrú o. Ọmọ àgbùrú ọ̀sẹ̀ mọ̀ gbẹ. Ó gbáwọ́ òkun lóbìnrin. Ọmọ agbógun má bọ̀nẹ̀jà. Àsọ̀rọ̀ pàákì ọlọ́rọ̀ gbọ́. Tọ́lọ́rọ̀ bá gbọ́ kí ni ó fi síbì. Sowore Ọmọyẹlé ṣe. Ọmọ onílẹ̀ máa sọ̀rẹ́ àjèjì. Aláṣẹ Sahara Reporters. Ọmọ onílẹ̀ máa sọ̀rẹ́ àjèjì. Àjòjì àrẹ lẹ́rẹ̀ bọ́dọ̀lá. Ọmọ Kìrìbó. Agbómidan wẹ́rẹ́ tulé. Ilé o, ọmọ níjòfin àgbùrù. Okú ọdún rẹ o, ọdún ire. Oyè ń ayírò pé wà kú o. Oyè ń ayírò pé wà kú o. Oyè ń ayírò pé wà kú o. Ọlọ́jọ́ ìbí wà pẹ́ o, ìkòkò onígíndí máa ń fọ́ o, ìkòkò wà á pẹ́, ìkòkò onígíndí máa ń fọ́ o, ìkòkò wà á dàgbà, ìkòkò onígíndí máa ń fọ́ o, ìkòkò wà á ṣe púpọ̀ ọdún, onígíndí máa ń fọ́ o, wà á pẹ́ fún màmá ẹ̀, wà á pẹ́ fún Nàìjíríà, màmá Oríkì mo ṣàdúrà fún ẹ. Happy birthday 2021.